necessary. Ẹ ti ṣèyàwó bíi mẹ́rin, ó ti tó. And I'm so surprised. Àǹtí tó jáde the other day tó ń sunkún wípé kó fi Iyabo sílẹ̀. Ẹ̀yin náà lẹ tún wá host baby shower. Ṣé ẹ bá sọ̀rọ̀ ni? You can have your baby shower quietly. Kò yẹ ká tiẹ̀ mọ̀ nǹkan kan pa oyún Priscilla. Ọmọ ló yẹ ká rí. Ọmọ gan very little báyìí lẹ́kàn máa show wa. Ó ní tíṣù yẹn bá ta èèyàn máa ń fọwọ́ bòjẹ́ ni. You have a lot. You have a huge thing in your hand. Ó máa fọwọ́ bòjẹ́ ni. It is dangerous times. Too many enemies. Bàbá Àjẹsà yẹ ó yẹ kó máa kóòdù ọmọ yẹn. You understand? You need to protect your daughter. Mommy, ẹ kóòdù wọn o. Ẹ ń kóòdù wọn ẹ̀jẹ̀ ti sọ̀rọ̀ sẹ́yìn. Ẹni Fúnkẹ́ Akíndélé náà. Oríṣiríṣi nǹkan ló máa ń sọ ń pa àwọn ọmọ yín wọn nígbà wọn láwo wọn. Bọ̀tá bá máa rí wọn. Wọ́n dẹ̀ rí fọ́tò wọn yàbí tó tí mo dúró kékeré ń dọ̀blé tí púpọ̀ nínú jáde rí kẹ́ máa wá flaunt wọn. I'm not saying it's bad to flaunt your child. But at this stage, tọ́ta pọ̀ left, right and center. As for Fola, èmi personally bí Ìyálájé ṣe sọ, kò kí ń ṣe bí ogun ṣe wà yìí, but she can be strict about it. Kò sẹ́ni tó fẹ́ mọ̀. Ó lè bàbá Fola ṣe lábẹ́lẹ̀. She doesn't need to, because it's like the more you do it, the more enemies. Just choose your daughter and be a little bit secretive with all this. They are very shy. Oh, Lara Priscilla. Because it was our mommy ò fẹ́ bẹ́ẹ̀. Mommy don't post it. Mommy don't post it. Bẹ́ẹ̀ni. Eric Priscilla jọmọ kan tí ó lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. It's so obvious. So me, that's just all I'm going to say, because ọ̀rọ̀ yìí, it's just too much. Ọ̀tá yìí ti pọ̀ jù, ogun yìí ti pọ̀ jù. Sọ̀rọ̀ yẹn náà tẹ́lẹ̀ wọ́n lè sọ pé jealousy ilẹ̀ kan jealousy yẹn yá sán wọn lára àti congratulations lórí social media. Not in your own case. Wọ́n á fẹ́ sọ pé tó pọ̀ mọ́ rẹ̀ òṣèré ló ṣe ní kó stop ẹ̀ Yorùbá. Priscilla tẹ̀lé máa ṣe nǹkan tó bá wùn lórí wọ́ọ̀lẹ̀. Influencer ni, she's married to a musician. You know, she can do it, but kí màmá ẹ̀ tone ẹ̀ down. Ó yẹ máa direct ẹ̀ mọ́. Ọ̀tá ti pọ̀ jù. Iyabo Ojo, I'm begging you. Just allow this girl. Ọlọ́run dẹ̀ máa sọ láyọ̀ àtàlàfíà. A máa gbóhùn ya, a máa gbóhùn ọmọ. Nothing will happen to her. But please, just tone it down. On Fola's issue, tone it down. You can flaunt yourself as much as you want. It's your line of work. Bí màmá ṣe sọ, àwọn náà ń ṣe tiwọn, kò sí ní tọ́ kì í ṣe lórí line. But wọ́n tone it down pẹ̀lú àwọn ọmọ. Kí Priscilla máa ṣe tiẹ̀ lórí wall, kò sí. Gen Z ni báwọn ṣe ń ṣe tiwọn nìyẹn. But you as a mother. Comment lórí Facebook, ó ní Iyabo Ojo face lazy. Ẹ má dá wọn lóhùn. Ẹranko ni 80 lóhùn. Ẹ jẹ́ n fi sílẹ̀ ṣe gan mọ́mì. Thank you so much. Ṣé gàrí èèyàn rí abatẹnijẹ́ ọ̀rọ̀ yẹn dàbí wọ́n ní Ọlọ́run ṣọ́ mi. Bó fẹ́ dàbí kinní kan wá lọ sínú zoo ló fèsì ọ̀bọ. Ọ̀bọ lásán kò fèsì ayé ẹ̀jẹ̀ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Àbí fọ́lọ́run ṣọ́ tó ló ń fi ogun ọ̀gẹ̀dẹ̀. Ó ní Bọ́lá Williams ó ní Wizzy ẹ wò ṣe chat kí ló tó fẹ́ lo free profile. Èyí tẹ́ máa ń ti èèyàn sínú ibi nìyẹn. That is why I don't allow anyone to control me on my platform. Why are you using a fake profile? What to put any Bọ́lá Williams? Why can't you show your face, do a chat and support Iyabo? Àléèyàn kan ayé ẹ̀ ti bàjẹ́. Ó ń fi kàjó pé mò ń ta diamond, mò ń ta gidi kan. Ó ń gbé wọn ní kàjó. Ó ń gbé wọn ní bobo. Ìyàn táyé ẹ̀ ti bàjẹ́. Ṣé o lè rí wèrè tí wọ́n sọ pé mọ́bẹ̀ dání ẹni tó rí ẹ̀ pé ṣé kò ní sá fún lẹ́gbẹ̀ẹ́ títì? Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Ẹ pé mi ò ń tẹ̀bi pé mi ń really kọbi ara sọ̀rọ̀ Lizzy mọ́. Mo ti sọ di clown. Mo ti sọ di clown pé iye ibè ó ní kinní kan. Ìtẹ́mi sọ fún yín ni wípé ká ní Fọlá jẹ́ under 18. Àwọn ọmọ Fọlá gan ju àwọn ọmọ Iyabo lọ. Wọ Iyabo ti ń lo aliyé ẹ̀kọ́ tó mọ Fọlá. But ìgbà tó ti kọ́ ṣé ó dáná òkè káàtì ẹ̀wá sọ wípé lótìtọ́ òfin Fọlá lẹ̀. Ṣé kẹ́ máa lọ kóòtù ẹ̀ mọ́yé owó tẹ̀ ń dá sílẹ̀ fún kóòtù Nàìjíríà ṣá? So ẹ̀ lè fowó yẹn ṣe nǹkan rẹ̀. This is powerless, like I said. She is a walking corpse. She is powerless. Ó mọ̀ mí, ajọmọ́ra wa spiritually. Kò ní agbára kankan. But tí mò ń sọ ni wípé mẹ́ta ni nǹkan tó fi ń bẹ ẹgà nísìn. Tí ẹ ṣe yọ́yọ́ kan yẹn kúrò mẹ́.
mo mọ̀ pé ó dá sọ̀rọ̀ Mohbad mọ́, mo mọ̀ pé ó dá sí ọ̀rọ̀ Mohbad mọ́. So bọ́bọ́ ṣe ń pariwo lọ́tún lósì, ó ti ní in-law, ó ti ní in-law. Àwọn in-law wa dẹ̀ níyì, àwọn ò lẹ́mìí bí àwa Nàìjíríà, àwa rọ́kú nínú kájà. Just leave Priscilla alone. Let her make her decision by herself. Kálí máa fàdúrà lọ, wọ́n ti gbàdúrà káàkiri lórí social media, àwọn èèyàn ti sọ̀rọ̀. But yóò gbà báwo ló ṣe lè, torí Fọlájáde lẹ́nìí, ó ní ìní fi àǹtí àbẹ́ rẹ̀ wọ́n lé mi ìní lọ, irọ́ ó lọ. Kí ni nǹkan tó tún wá? O ti ní fame already. Even nǹkan tó bá ń ṣe chat, ò ní viewers jà wá gan lọ. O ti ní followers, o ti ní fans. Ó dẹ̀ ti ń tajà, o ti nílé, o ti ní mọ́tò. Àbí òun kì í ṣe pé èèyàn burúkú ni ẹ Fọlá. Òun kọ́ sí enmity fún ẹ tó bá súnmọ́ ẹ. Ṣé kéèyàn yẹn ṣẹ̀rá máa lọ lè máa gbọ́n ìgbà àwẹ̀? Okay, again, comment. Okonji on YouTube say Iyabo need to tune it down. She doesn't need to sacrifice her daughter. Exactly. Irú Lizzy lé ní mo mọ̀ kó jáde mi wò. Sherry, Lizzy tó bá di pé bí ẹ viewers 200 tó wá ti drop sí mo wà lára àwọn tó máa ń drop. Wá ti lérí, ó fẹ́ wá táṣìírí, ready, ó ti ṣe update, á ti múra. Bí àǹtí mo lè stream ni, tẹ́ bá dé bẹ́ẹ̀ báyìí. Iyabo Ojo. Donation. Iyabo Ojo. Ó gbé Fọlá, ó tọwọ́ bọ family mi, ó lò tọwọ́ bọ family àwọn. So mo téèyàn fi ń ṣe fọ́rífọ́rí, èmi máa fi ń ṣe fọ́rífọ́rí. Mo jẹ́rìí ara mi ń gba donation fún yàn lórí social media. Ọ̀rọ̀ tí ó kàn mí ń dá sí. Torí Yorùbá ò mọ̀ọ́re. Yorùbá ò mọ̀ọ́re. Fọlá tán fún ní odidi ilé tí ń ṣe bọ́ngálò tí ò lè máa ṣe chaati kó máa dúpẹ́. Tó yẹ kó ọ̀tí ìgbà tó bá bí léèrè pé ó yẹ kó sọ fáwọn èèyàn pé òun ti gbalé yóò ṣe máa jáde. Yorùbá. Ìrírí àgbà ni mi ṣe ọmọdé mọ́. Mi ṣe ọmọdé mọ́. Because kíní ó máa affect àwọn èèyàn láti súnmọ́ èèyàn. Tó máa ti ń pariwo èèyàn jù. Àwọn èèyàn kò má jẹ́ kí wọ́n rí mi pẹ̀lú Iyabo, kó má lọ mú mi pọ̀ mọ́. Ó máa jẹ́ kó ìdílé sì fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. You have to go and rebrand yourself. Ẹni ogun tó bá kọlù ẹ, tó kọjú sí ẹ lọ́wọ́lọ́wọ́,